DJ on the mix. Sẹ́mi àtàdùnní mo rẹ́ ní ó súnmọ́ mi níbi ọlọ́jọ́ ibi ó ní súnmọ́ mi dáadáa. Àyájọ́ ọdún dẹ́sẹ̀ ìrètà bí olóríire ọmọ asọ ní Sẹ́míà bẹ́ẹ̀ lásán ní mo rẹ́ ní kejì asọ làdùnní pé kó dágbà kó dẹwà tó lórúkọ dandan ni. On the 18th of July àjọyọ̀ tàbó lórí ọmọ mo dẹ̀ sì sọ nípa rẹ̀ gangan. Sẹ́mi àtàdùnní àyájọ́ ọjọ́bí rẹ̀ gangan lè ní jẹ́ àti sọ wípé happy birthday to you ìgbọ̀dún ọdún kò rẹ̀ ti dájú fún ọdọọdún. Ó yá mọ̀dá gànjọ́ Sẹ́míà mọ̀gbẹ́sẹ̀ lọ kankan torí pé àyájọ́ ọjọ́ ìbí rẹ̀ lè ní jẹ́ o Sẹ́míà mọ̀dá gànjọ́ ìlọ́mọ lọ́jọ́ ìbí jẹ́ kájọjọ́ kájọ parapọ̀ kájọ gbólúwàgà ìwà láyé rẹ̀ lónìí ọlọ́run ni oore ọ̀fẹ́ lọ́dọ̀ aláwọ̀ lókè kò dẹ̀ wá bá òun bí rẹ̀ dúpẹ́ tó wá mú orí ọjọ́ ìbí tuntun torí pé agbára èèyàn kọ́ ló mú wa wà láyé lè ṣe pá tàbágbára ọ̀rọ̀ fẹ́ lọ́dọ̀ ọlọ́run máa dẹ̀ mí ó dẹ̀ tún wá mú ọlọ́jọ́ ìbí tuntun ókè. Sẹ́mi àkàwé pop champagne tó lọ́jọ́ bí rẹ̀ kan lè jẹ́ Sẹ́mi àtàdùnní mo rẹ́ ní kejì wọ́n súnmọ́ mi níbi ọlọ́jọ́ ìbí òní. Ńlẹ́ ìràwọ̀ kò tí ń fọ́ lọ́nà tó nìkú fún wa mo rẹ́ ní kejì àdùnní ọjọ́ bí rẹ̀ lè nìjẹ́ o kó má fọdún lè ṣàṣemọ́kú túbọ̀ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé dandan ni ọjọ́ bí rẹ̀ lè nìjẹ́ ìgbà ọdún kan ní ìwò wá dàgbà wá dògbò ó ti dájú fún ọ. Small mommy rẹ̀ òun náà ló kéde mi mo pe àdùnní mo rẹ́rìn kejì mi wá dàgbà nínú ọgbọ́n wá dàgbà nínú òye oṣù ọjọ́ bí rẹ̀ lónìí mo má fẹ́ ìṣàṣemọ́. Sẹ́mi àtàdùnní mo rẹ́ ní kejì yóò súnmọ́ mi níbi ọlọ́jọ́ ìbí òní. Àrídùnnú ló jẹ́ fún mọ́mí àdàdì tó bí ọlọ́mọ wọ́n ṣe rí ọdún wọn ní rí ọ̀sán fún lọ́lá aláwùsá ti wà túbọ̀ dàgbà dògbò dáadáa ni. Mo rẹ́ ní kejì ìwọ ọmọ nílò Ìbàdàn nílò Olúyọ̀lé o má jẹ̀bi jẹ̀ kára wọn máa fi kára ń fọ́ nínú dandan ni. Agbọ́sá bọ̀sá agbóyàmọ̀ya ẹ̀yìn ni ìlú Àjàyí nílùú Òjó ìlú Ìbíkúnlé Ológbòdò kẹrìírí lójú ogun. Wá dàgbà wá dògbò dàgbà wá dògbò mo rẹ́ ní kejì àdùnní. Wá dàgbà wá dògbò nígbà lọ́dún kan oṣù ọ̀pọ̀. Wá dàgbà wá dògbò àgbà nínú ọgbọ́n òun òye. Wá dàgbà wá dògbò kò mà ní fọ́jọ́ ọlọ́jọ́ lọ. Wá dàgbà wá dògbò kú lójú àwọn òbí rẹ̀. Wá dàgbà wá dògbò bẹ́lá lẹ́yìn tí jẹun rẹ̀. Wá dàgbà wá dògbò.